ẹ̀yin tèmi ẹ máa ṣeun o mo máa dúpẹ́ gan mà ní ọpẹ́ mi pàtàkì fún gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tó wá bí lẹ́nu èmi ò mọ̀ kó lè dùdù tó báyìí o ẹ ṣeun mo dúpẹ́ o ọjọ́ ìbí gbogbo wa ò ní di ọjọ́ ìbí mọ́ wa lọ́wọ́ o ògo Ọlọ́run á máa búyọ o mo dúpẹ́ lọ́wọ́ Alhaji Adékúnlé. You are watching GboahTv. Kindly subscribe, like, and follow. Thank you. Mo máa ń dúpẹ́ mo máa ń fògo fún yín o ẹ máa ṣe wù mí èní o mo dúpẹ́ nítorí wípé ẹ̀yin ló ní mi mi ò pé ẹlòmíì tó fi wá ẹ rí wípé mo tọ́pẹ́ dá ó tó stage kan omi ń dábọ́ lójú mi nítorí pé mo ń lo oore Ọlọ́run mo rí àwọn èèyàn pàtàkì tó wà ní lónìí inú mi wá dùn Dàrósà wá láti Ìlọrin tó ń talé tó ń talẹ̀ torí tèmi látòdìdí Ìlọrin ẹ gbà mí kí ni mo gbé fún wọn mo tún wá ń dúpẹ́ lọ́wọ́ Alhaji Sulaimon Alao Malaika alálùbáríkà ológo ọmọ ọ̀nà òní tìmọ̀ o mo tún fọpẹ́ fún Sàbáìkà àbúrò mi gangan ni Mọ́fì Àdìsá lágbára Ọlọ́run òkèlè múru sí òkèlè máa lọ mo tún wá ń fi ọpẹ́ fún gbogbo àwọn tó wá láti Àjàṣẹ́ láti Ìlọrin láti Ìbàdàn tí wọ́n wá yẹ́ mi sí tí wọ́n wá pọ́n mi lé mo dúpẹ́ o ní agbára Ọlọ́run ojú òní tì yín nǹkan tó bá wù yín lọ́lọ́run á ṣe fún yín lọ́run o thank you so much ẹ ṣé gan wọ́n tún lọ síbì kan níbi tí ẹ lè lérò èèyàn ni wọ́n alálùbáríkà ni wọ́n aṣíwájú obìnrin gbogbo ìlú Ṣìmáwá Ìyálóde Abídèmí Abímbọ́lá ìmùlẹ̀mí ni o Ọlọ́run kò sí nǹkan tí mò ń ṣe tí wọ́n a sì máa ń jà ṣùgbọ́n wọ́n ní ahọ́n àtẹnu náà máa ń jà ó máa ń parí ìjà mo dúpẹ́ gan ni o mo dúpẹ́ gan ni o ní agbára Ọlọ́run Ìyálóde Abídèmí Abímbọ́lá ò ní mọ sàárè ọmọ o gbogbo ẹ̀yin tẹ́ wá pátápátá lágbára Ọlọ́run àní mọ sàárè ọmọ ọpẹ́ mi pàtàkì kan tún lọ bì kan o mo tún dúpẹ́ lọ́wọ́ Princess Fadérera ọ̀n ṣe ìlú òyìnbó náà ṣì wà o ṣùgbọ́n mo rọ́wọ́ wọn ojú òní tì yín o mo dúpẹ́ o thank you so. Everybody do journalist, yes,
ọjọ́ tó ti bí wá. Àlàájá sí sádò mi, ìyàwó ti èyí ṣòwò. Làkàṣẹ́ àfọ́kí ẹ̀ làkàbọ̀ èdè o, làkàjọ́ àmọ́, làkàyò làkà báwùsà ìlú. Ìyá máa ń rí ilé múlẹ̀, àbí ọlọ́dẹ bí àwọn àwọn ẹ̀yíká àwọn àrẹ ó. Ayàtọ̀ ìlú, ayàtọ̀ ìlú, ìyẹn sáfù ní ìlú ìlú ọmọ. Ẹgbẹ́ tàbí ẹ̀kọ́ olúwalẹ́jọ́. Ilé ọ̀run ó ṣe tí ó bá bá bọ̀rọ̀. Baba,